dá bàtà lẹ̀ èmi náà dogun rẹ̀ ni gba mo ti dogun mọ̀ mo gba bàbá mi wà gba tí àwọn bàbá mi ti wà nígbà bàbá wa tí wọ́n ti wà tí mo ti gbẹ́jú bá ní ti máa lòdì mo ti láìkì láti lu bàtà torí mo láìkì bàtà láti lu torí nígbà mo wà kékeré àbá mi ṣe lè fún mi gẹ́gẹ́ bá ti ń ṣe fún ọmọ wa náà mo sì láìkì ìlú ṣọmọ ìlú láti kékeré náà ní ìlú mo bẹ̀rẹ̀ láti ṣán emele méjì èkúdi ní kékeré kan mo sì máa ṣán mo bàbá ṣán mi èkúdi bóyá lọ́ọ́ máa ṣán mi lákọ bó bá láti méjèèjì pọ̀ díẹ̀díẹ̀ náà ni mo ti ń wà láti máa try láti ṣèkínní bí iṣẹ́. nígbà wà nílẹ̀ Yorùbá yìí àwa náà máa kiri ká tá a máa bẹ́lẹ̀ eégún ká tí ó máa pidán ká eléégún àpidán bí ẹlẹ́bọlá àjàngìlá lébe tí wọ́n máa jó káàkiri bàbá wa tí wọ́n máa kiri ká ó ti máa là èyí jẹ́ pé nígbà táwọn lọ ìlú èbó ni àwọn bàbá wa náà ti kiri ká ní ó kà jẹ́ pé nígbà odori wa là ń tábù lọ igi jẹ́ pé ló dì bìrì. ìràwé gbó kọ́ mọ́ jẹ̀yà ò jẹ́ gbó ìràwé ọ̀dọ́ mọ́ jẹ̀yà ò jọ̀dọ̀ ẹlẹ́dàá wa kọ́ mọ́ jẹ̀yà ò jẹ́ wá. ìràwé
èmi Làmídì Àyánkúnlé o. Làmídì Àyánkúnlé. ẹ ṣé. Kẹ́ńgélébé Ọ̀jẹ̀yẹmí Àtàndá Alárèjò number 1 lẹ́rìn. My name is Sunday Ọ̀jẹ̀yẹmí, African traditional dance. My name is Funke Adeyemi. My name Mudasiru Àyántúndé, Yorùbá Bàtá group. My name is Woslat Adeyemi. My name Ibrahima Ayandare. My name is Yakin Ayagoke. Thank you. My name Akwajede Ojowoye. My name